imano baba je babi sa musi sa oja ule ilmi jelata bisu o buru jaile o buru jaita bimpe pe baloba ako mi madani ayo wangori awari imbe diye mama sajure imba so di pabi zitipan ijira kwa mailabu sa di prensi sa te yi imba so di pabi zitipan kukturi ya akibara Wotete awon bi tete ata bi se gogo oro loni fo bi bi ti ba kun won ti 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 ma ti be wa wa mi ha di mi alimani lo wa kan ni lo ma wa sa o ma ja ni ni mi ja lo ga di ma mu mi ja lo ga di ni le ma mu le na ba ja ti ni ni la pa ja ti ka bu ni wa sha te yo amiru Wọ́pọ̀ lórí ibẹ̀ wọ́n ti ṣìrá òkìlá nínú ọjọ́ gírábì kùnú ẹgbẹ́ tí ní ti ṣàfáàtù wọ́n mú ẹgbẹ́ ti rà áájù. Ìdí ti ṣàfáàtù mbẹ ìdí ṣàfáàtù ti gbé ṣàyínú màkáyí ṣàyínú ká ìmímí nà ká ilé ẹ̀sìn màjúwúlà fààyè san ẹ̀dá kan tó wà kámọ́ màá ẹ̀rí kan wá rí títí kó wá dàmà àmà àyàkálẹ̀ àmàbíkà sìmáríà gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí amẹ́ríkà owó òsì torí bẹ́ẹ̀ ní ẹ̀sìn pẹ̀lú ádámù kẹ̀dínú bí ìbùkábà láti ádámù jẹ̀dídì abẹ́ṣẹ̀ sìmáírí ádámù jẹ̀dídì ni torí bẹ́ẹ̀ kò sí nínú tí wọ́n ṣe ètì sáàbù fún tẹ́lẹ̀ àmọ́ àṣẹ ìráhùn òun náà ni bẹ́ẹ̀ ti wíńdù ní ádámù bí máa ń bá sì lè máa ń náwó dákúta náà wú nínú ìtú wọ́n pè ní ìráhùn ìtara ẹ̀
Ọlọ́run ọba pọ̀wọ̀ fún wa náà bíkà.